ẹ̀yà ara èèyàn ni Kazeem gbé sínú ọkọ̀ lọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́. ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ń sọ ojú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn nípò Ọ̀yọ́ níròyìn gbọ́ pé ó ti tẹ ọmọkùnrin kan Kazeem Ayugbọ ẹni tí wọ́n ní ó kó eegun àti àwọn ẹ̀yà ara èèyàn míì sínú aṣọ pupa kan. alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Adéwálé Òṣìfẹ̀sọ ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday tí í ṣe ọjọ́ kejìdínlógún oṣù kìíní ọdún yìí ní olúlu ìpínlẹ̀ náà ti ṣe Ìbàdàn. ó ní lágbègbè abúlé gúrú bàràjì ni wọ́n ti dá mọ́tò Kazeem dúró. gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe sọ, ìlú Òṣogbo ni Kazeem ń lọ, ìlú Èkó ló sì ti gbéra. lásìkò tí àwọn ọlọ́pàá ń yẹ àwọn ẹrù inú ọkọ̀ rẹ̀ wò ni wọ́n rí àwọn ẹsíbítì ọ̀hún. Ònífẹ̀sọ ṣàlàyé pé ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí láti mọ ibi tí wọ́n ti rí ẹ̀yà ara ọ̀hún. ó ti wá fi dá wọn lójú pé àwọn ò fi ojú Kazeem bá ilé-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá parí.